tó èmi Abíọ́dún Ọmọláwuyì mò ń fi àkókò yìí mo fi ń kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kóyún inú, mo kásẹ̀ ẹ̀dí. Lágbára Ọlọ́run Lódùmarè, àní tẹ́ lọ́wọ́ ara wa o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìbò fún ìwé tí àkọlé rẹ̀ ń jẹ́ Jigan bí ẹkùn, nítorí wípé ìwé náà òun ló gbégbá orókè nínú ìdìbò tá a dì kọjá. Lágbára Ọlọ́run Aláwùrábí, àníròún gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín pátápátá. Pẹ̀lú àṣẹ Olódùmarè, ìwé náà òun là ó máa kà lónìí. Ṣùgbọ́n kí n tó máa tẹ̀síwájú, bẹ́ẹ̀ ò bá ti subscribe sí YouTube channel mi, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Olódùmarè, ẹ subscribe báyìí kúṣẹ́ òní mo rí iṣẹ́ yá. Bákan náà, ẹ má gbàgbé láti máa bá mi like àwọn fídíò mi, kẹ́ ẹ sì máa bá mi share wọn. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, torí bí ò bá sí ẹ̀yin kò sí èmi. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Ètò kan yóò máa gbéra sọ láìpẹ́ yìí tó jẹ́ wípé live òun là ó máa ṣe. A sì máa lóore ọ̀fẹ́ láti máa bára wa sọ̀rọ̀ lórí ètò náà. A ó máa béèrè, a sì máa jẹ ẹ̀bùn pẹ̀lú àṣẹ Olódùmarè. Lágbára Ọlọ́run, lórí ètò ọ̀hún ẹ máa lóore ọ̀fẹ́ àti àǹfààní láti pè wọlé bóyá ẹ ní ìbéèrè kan tàbí ẹ ní ohun kan tẹ́ ẹ fẹ́ bi mí. Lágbára Ọlọ́run, bó bá wu Ọlọ́run Lódùmarè, ètò náà yóò máa gbéra sọ lálẹ́ òní ní nǹkan bíi ọwọ́ aago 8 pẹ̀lú àṣẹ Olódùmarè. Ọlọ́run wá jẹ́ kí iná mànàmáná kó má sí mànàmáná, Ọlọ́run ní jẹ́ kí iná mànàmáná sí mànàmáná. Lórí ètò ọ̀hún à á gbádùn ara wa dáadáa. Lórí ètò ọ̀hún òun là ó ti máa gbádùn àwọn ohun ìṣẹ̀ǹbáyé wa gbogbo pẹ̀lú àwọn àṣà àti ìṣe Yorùbá ọlọ́kan-ò-jọ̀kan. Bákan náà ẹ̀wẹ̀, a ó máa láǹfààní láti máa jẹ̀gbádùn àwọn orin ayé ọjọ́ ọ̀hún táwọn bàbá wa tí wọ́n fi lògbà tí wọ́n fi ṣayé. Gbogbo rẹ̀ òun là ó láǹfààní láti máa jẹ̀gbádùn. Lórí ìwé ìtàn Jigan bí ẹkùn, ẹ máa bá mi ká lọ. Ẹ jẹ́ kí n ka ìwé náà ká sì ìsọníṣókí ìwé ọ̀hún kẹ́ lè mọ ohun tẹ́ ò bá pàdé nínú ìwé náà. Àbígbẹ̀yìn alàgbà Adébáre òun ni Goríọlá. Ní àkókò kan, ní ìgbà tí Goríọlá wà ní ọmọdé, ó ṣàìsàn díẹ̀. Nọ́ọ̀sì tó ṣe ìtọ́jú rẹ̀ ó sì fún un lábẹ́rẹ́ ní ibi tí kò yẹ. Èyí ṣe àkóbá tó pọ̀ fún Goríọlá. Lẹ́yìn tí Goríọlá gba abẹ́rẹ́ náà tán, òun ni wọ́n ṣe àkíyèsí wípé ẹsẹ̀ apá ibi tí Goríọlá gba abẹ́rẹ́ náà sí kò ranlẹ̀ dáadáa mọ́. Gbogbo ìgbìyànjú òun ni wọ́n gbà láti lè rí wípé ẹsẹ̀ Goríọlá ọ̀hún ó gbádùn, ṣùgbọ́n pàbó ló já sí. Ìgbà tó di pé Goríọlá ò lè rìn dáadáa mọ́, Adébáre tó jẹ́ bàbá rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní kórìíra Goríọlá. Ó ní Goríọlá ó ti ń dójú tì òun láwùjọ. Ní àkókò kan, Adébáre lọ ju Goríọlá sọnù sínú igbó nínú aginjù kìjikìji. Ṣùgbọ́n Ọlọ́run ọba tí kò jẹ́ kí oyún ó ṣẹ́ kò ní ṣàì ṣètọ́jú ọmọ tí a fi oyún ọ̀hún bí. Goríọlá ó rí ẹni gbé kúrò nínú igbó tí wọ́n jù ú sí. Ẹni náà sì gbé jìnnà réré sí àwọn òbí rẹ̀. Lẹ́yìn tí Goríọlá dàgbà, ó di ìgárá ọlọ́ṣà. Ó gbójú ojú àjẹ́ ọ̀tá lọ. Àwọn agbófinró ń wá láti mú. Àwọn ọlọ́ṣà ẹgbẹ́ rẹ̀ kan náà wọ́n fẹ́ gba ẹ̀mí rẹ̀. Lẹ́yìn àkókò díẹ̀, Goríọlá ó padà wá àwọn òbí rẹ̀ rí. Ṣùgbọ́n àìsàn ńlá kan òun ló ń bá Adébáre tó jẹ́ bàbá rẹ̀ jà lásìkò ọ̀hún. Goríọlá ó sì ní ẹnìkan ṣoṣo tó lè ra ẹ̀mí Adébáre bàbá rẹ̀ padà. Ǹjẹ́ Goríọlá ṣetán láti ra ẹ̀mí Adébáre padà bí? Adébáre kú ni àbóyè? Kí ni ìgbẹ̀yìn Goríọlá? Ògbójú adigunjalè gan-an. Ìtọ́wò òun ládùn ọbẹ̀. Ẹ wò mí, ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ ká jọ gbádùn ìwé ìtàn yìí. Ìwé tẹ́ ẹ gbádùn dáadáa ni. Ọgbọ́n àti ìrírí tó ń bẹ nínú rẹ̀ kò lóǹkà. Ẹ wò ó, a gbádùn ìtàn náà dáadáa pẹ̀lú àṣẹ Olódùmarè. Ìwé ìtàn yìí kì í ṣe ìwé ìtàn lọ́rọ̀ geere. Ìwé ìtàn eré oníṣe ni. Ẹ máa bá mi ká lọ. Apá kìíní òun là ó ti bẹ̀rẹ̀. Ẹ máa bá mi ká lọ. Apá kìíní, ìran kìíní. Àwọn agbófinró wọ́n ti Goríọlá lọ́gbọ̀ngbọ̀n jáde láti inú kóòtù lọ sí ìdí ọkọ̀ gìrìwò kan báyìí tí wọ́n páàkì sí ìta. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ wà lọ́wọ́ rẹ̀. Ó ń tiro ẹsẹ̀ kan bí wọ́n ti ń tì í lọ sí ìdí ọkọ̀. Ìrísí rẹ̀ kò jọ ti ẹni tí ìbọn bà lẹ́sẹ̀ tàbí ti ẹni tí wọ́n lù ní àlùkì. Dájúdájú ẹsẹ̀ náà ó ti fi ìgbà kan dùn ún rí ni.
ìdájọ́ tí adájọ́ gbé kalẹ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kan Goriola ó bẹ̀rẹ̀ sí ní lu agogo lọ́kàn rẹ̀. Báyìí òun ni ìdájọ́ náà lọ. Ìdájọ́ tí adájọ́ ṣe ni wípé pẹ̀lú gbogbo ẹ̀rí tí wọ́n ti gbé kalẹ̀ ní iwájú ilé ẹjọ́ yìí, ìwọ ọ̀gbẹ́ni Goriola Àjàyí, ó jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn ọ́. Ó ṣeni láàánú wípé gbogbo owó tí o rí ní ibi ìlọ́nilọ́wọ́gbà àti ìdigunjalè náà òun ni ó fi ṣe ìrànlọ́wọ́ àti àánú fún àwọn aláìní. Síbẹ̀ a kò lè fi ojú fo ìwà tí kò bá òfin mu tí o hù ọ̀hún. Ìdájọ́ mi rèé. Nítorí wípé a ò rí ẹnikẹ́ni láti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ̀mí ẹnikẹ́ni tí ọwọ́ ìwọ Goriola bọ́ lásìkò tí òun hu àwọn ìwà kò tọ́ yìí. Ilé ẹjọ́ yìí pàṣẹ kí ìwọ Goriola Àjàyí kí o lọ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Ìyá Goriola sáré jáde tẹ̀lé wọn láti inú kóòtù. Gbogbo akitiyan rẹ̀ láti rí ọmọ rẹ̀ bá sọ̀rọ̀ òun ló já sí pàbó. Àwọn agbófinró wọn jẹ́ kó súnmọ́ rárá. Wọ́n ti Goriola wọ inú ọkọ̀ lọ. Wọ́n sì ti ilẹ̀kùn onírin mọ́. Goriola yọjú ní ibi tí wọ́n ṣe sí ara ibi tí wọ́n tì í mọ́ tí afẹ́fẹ́ ń gbà wọlé sí ibi tó wà. Ó rí ìyá rẹ̀ bó ti ń sọkún kíkorò. Èyí bà á lọ́kàn jẹ́ púpọ̀. Ó tún gbójú sókè. Ó rí àwọn àkàndá ẹ̀dá ẹlẹ́gbẹ́ rẹ̀ bí wọ́n ti ń bara jẹ́. Ọkàn Goriola bàjẹ́ púpọ̀. Omi sì léròrò sí i lójú. Goriola ní akọ igi kò gbúdọ̀ sóje, àti pé abẹ́ gé ọmọ lọ́wọ́, ọmọ ń sọ abẹ nù. Sí abẹ́ ò ti ṣe ohun tí ó fẹ́ ṣe ni. Àkísà tó ti dágbére àkìtàn, ìgbà abẹ́rẹ́ ó wà lè dá dúró bí. Èmi Goriola mo ti dèrò ẹ̀wọ̀n náà nù. Ọkọ̀ síná. Ìyá Goriola ó ń juwọ́ tẹ̀lé ọkọ̀ náà bí kó dúró. Ṣùgbọ́n bí ẹni yín àgbàdo sí ẹ̀yìn igbá, òun ni ọ̀rọ̀ náà rí. Ìyá Goriola ó bẹ̀rẹ̀ sí ní yí nílẹ̀. Àkàndá ẹ̀dá kan ní ẹ jẹ́ kí a lọ pàrọwà fún ìyá Goriola. Àkàndá ẹ̀dá kejì ní àrọwà kí ni kí a pa fún ẹni tí ẹkùn pa ìyá rẹ̀ jẹ. Bí a bá sọ wípé Ọlọ́run kò ní jẹ́ kí a rí irú rẹ̀ mọ́, ṣé ènìyàn a máa ní ìyá méjì ni? Díẹ̀ nínú àwọn àkàndá náà wọ́n lọ gbé ìyá Goriola dìde. Wọ́n sì ń pẹ̀tù sí nínú. Bẹ́ẹ̀ òun ni iná bo ìtàgé. Ìran kejì òun la wà báyìí. Ní inú yàrá tí Goriola wà ní ọgbà ẹ̀wọ̀n, àwọn ẹlẹ́wọ̀n mẹ́ta mìíràn òun ni wọ́n jọ wà nínú yàrá náà. Ọ̀kan nínú wọn sùn kalẹ̀. Ẹnìkan ń fi ọwọ́ fa àwọn ọmọ ìka rẹ̀. Ẹnìkan ń fi atẹ́gùn sí i lára. Goriola jókòó sí orígun ilé ní tirẹ̀. Ó lé góńgó bí ajá tó ń retí oúnjẹ. Ọkàn rẹ̀ gbọgbẹ́ gidi. Kì í ṣe torí ọgbà ẹ̀wọ̀n tó wà, ṣùgbọ́n ó ń ronú ni. Goriola ní Ọlọ́run nìkan ló mọ ipò tí ìyá òun lè wà báyìí. Ẹ gbọ́ ná, bàbá mi wá ń kọ́. Wọn á wá sí ilé ẹjọ́ láti ọjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ mi títí wọ́n fi dá ẹjọ́ fún mi. Wọn ò tilẹ̀ wá wò mí ní ọgbà ẹ̀wọ̀n rárá. Wọn ò tilẹ̀ wá wò mí ní àgọ́ ọlọ́pàá rárá. Àwọn ẹ̀gbọ́n mi méjèèjì náà ò sì wá. A gbọ́ pé bàbá mi kórìíra mi dé góńgó. Kí ni kí a tún ti pe àwọn ẹ̀gbọ́n mi yìí? Kò burú o. Ọlọ́run tí kò jẹ́ kó yún ó sẹ́ kò ní ṣàìṣètọ́jú ọmọ tá a foyún ọ̀hún bí. Ó húkọ́ kẹ̀hẹ̀. Ọkùnrin tó sùn sílẹ̀ tí wọ́n ń fi atẹ́gùn sí náà dìde. Ó jókòó. Ó wo ìhà ibi tí Goriola wà. Ó ní kí ni ìwọ ń ṣe níbẹ̀ yẹn? Goriola síjú sókè. Ó wò ó. Ó ní mò ń lagi ni. Àwọn ẹlẹ́wọ̀n tó kù wọ́n wo ara wọn lójú pẹ̀lú ìyàlẹ́nu. Ojú Goriola kò fanimọ́ra rárá. Ọkùnrin náà fẹ́ ṣe ìṣe ọ̀gá gbogbo wọn ní inú yàrá náà. Ọkùnrin ọ̀hún ní ìwọ ti dáràn ní tiẹ̀ ní òní ná. Ìwọ jókòó kalẹ̀ bíi pé inú ilé rẹ ló wà ní àsìkò tí àwọn tó kù rẹ̀ ń ṣiṣẹ́. Mo tún bá ọ sọ̀rọ̀, o tún ń dásà sí mi. Ó yá kúnlẹ̀ kí o máa fi orókún rìn bọ̀ níhìn-ín. Goriola ò dìde. Bẹ́ẹ̀ ni kò dáhùn. Ó kàn ń wò bí ẹni tí nǹkan ń ṣe ni. Inú bí ọkùnrin yìí. Ó dìde nílẹ̀. Ó súnmọ́ Goriola. Ó gbé ọwọ́ sókè kó bẹ̀rẹ̀ sí ní dá bátànì ìyà fún un. Goriola dìde mọ́. Ó ní wò ó. Bí ọwọ́ tí o gbé sókè yẹn bó bá fi lè wálẹ̀, òní wọn ó sọ ọ́ di ẹni yẹpẹrẹ. Ìyí tí a yí odó, ìkòkò ṣe yí bẹ́ẹ̀. Ìjù tí a ju agbọ̀n, bí a bá ju igbá bẹ́ẹ̀, igbá ó di àǹkàrà. Ìgbín mi kọ mímì fẹ́jò, abẹ́rẹ́ tèmi ó kọ mímì fádìẹ.
ọkùnrin náà gbá Goriola lójú. Ẹsẹ̀kẹsẹ̀ òun ni ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì. Bí ó tilẹ̀ jẹ́ wípé ẹsẹ̀ kan nu Goriola, síbẹ̀ ó ń jà bíi kìnìún tó ti fara gbọgbẹ́. Ọkùnrin náà gbé Goriola kúrò nílẹ̀. Ó fẹ́ fi gbogbo agbára là á mọ́lẹ̀ kí Goriola ó dá wólowòlo bíi pòpòrò ọkà. Bí ó ti gbé e dókè, òun ni Goriola ní èèwọ̀, ẹ̀yìn ológìnní kì í kanlẹ̀, bí a bá gbé ọmọ odó àá fìdí ẹ̀ tilẹ̀ ni. Ẹsẹ̀kẹsẹ̀ òun ni Goriola jábọ́ lọ́wọ́ ọkùnrin ọ̀hún tó sì fi ẹsẹ̀ méjèèjì lélẹ̀ kiri. Àwọn ẹlẹ́wọ̀n tó ń wòran wọ́n bá Goriola yọ̀. Àwọn méjèèjì wọ́n tún pakuru sí ara wọn. Goriola gbé ọkùnrin náà kúrò nílẹ̀ pátápátá. Ó dá a mọ́lẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní kó ìkúùkù ní ẹnu. Ọkùnrin náà dákú lọ gbanagandan. Goriola dìde lórí rẹ̀, ó sún sẹ́yìn díẹ̀, ó sì ń lérí sí ọkùnrin náà wípé ó yá, tún dìde kí a tún kọlu ara wa. Àsìkò yìí ló tó mọ̀ wípé ọkùnrin náà ti dákú. Àwọn méjì tó kù wọ́n bẹ̀rẹ̀ sí ní fi atẹ́gùn sí ọkùnrin ọ̀hún. Goriola kọjá sí ibi tí ọkùnrin náà máa ń sùn sí, tí kìí jẹ́ kí ẹnikẹ́ni ó dé tẹ́lẹ̀. Ó jókòó sí ibẹ̀, ó ń wò ó bí wọ́n ti ń fi atẹ́gùn sí. Ọkùnrin náà yíra padà, ó dìde jókòó. Ẹ̀jẹ̀ ti wẹ gbogbo ẹnu rẹ̀, ojú rẹ̀ wú gòdògbò bí ẹni tó forí jálé agbọ́n. Goriola tún dìde nílẹ̀, ó súnmọ́ ọkùnrin náà láti tún fi ìyà jẹ ẹ́ sí. Ọkùnrin náà ń fi ìdí sún lọ sẹ́yìn kúrò bí ìgbà tí àgbò ń múra ìjà, ṣùgbọ́n àgbò rẹ̀ tó ń tàdí mẹ́yìn ó fẹ́ sá lọ ni. Goriola ní ẹ̀kọ́ kan òní gbogbo yín tó kọ́ lónìí yìí, wípé ìwọ̀nba òní kí ẹ bẹ̀rù odò tó ń fi gbogbo ìgbà ó yé e mọ́. Adágún odò òní kí ẹ bẹ̀rù jù, torí dídákẹ́ tó dákẹ́ kò ní jẹ́ kí ẹ mọ bó ti jìn tó pẹ̀lú ìjàmbá tó lè ṣe. Ẹ ń fojú wò mí pé mo kéré, bí kankan ti kéré tó kì í ṣẹgbẹ́ ayítalẹ̀. Láti òní lọ, mo di baba fún gbogbo yín nínú yàrá yìí. Ẹnikẹ́ni tó bá yí àṣẹ mi padà tàbí tí ó fi ọwọ́ pa idà mi lójú nínú yín, kékeré ni ohun tí ojú eléyìí rí, ojú olúwa rẹ̀ yóò rí máa bò. Èmi Jigan bí ẹkùn, òun ni mo sọ bẹ́ẹ̀. Àwọn ẹlẹ́wọ̀n méjì tí wọ́n ti ń wò tìyanu wọ́n pariwo tó wípé Jigan bí ẹkùn. Wọ́dà kan yọjú sí wọn, ó ní, ta ni Jigan bí ẹkùn? Àwọn méjèèjì náwó sí Goriola. Wọ́dà náà ní àfi Jigan bí ẹkùn náà. Ó ṣí ilẹ̀kùn bí tí Goriola wà, ó ní, Jigan bí ẹkùn, ó yá, tẹ̀lé mi, àwọn ènìyàn rẹ wọ́n fẹ́ rí ọ. Ní ibi tí wọ́n mú Goriola lọ, àwọn àkàndá ẹ̀dá méjì wọ́n ti ń jókòó dè é. Bí ó ti yọjú sí wọn, òní wọ́n ń kí ní mẹ́sàn-án mẹ́wàá. Òun náà sì ń dá wọn lóhùn dáadáa. Ìyá rẹ̀ òun ló kọ́kọ́ béèrè, ó ní, ẹ ṣeun o, ẹ kú àbẹ̀wò mi lóòrèkóòrè, màmá mi ńkọ́? Àwọn àlejò rẹ̀ méjèèjì wọ́n wojú ara wọn. Èyí bà Goriola lẹ́rù gidigidi. Ọ̀kan ní, wò ó Goriola, orí ìdùbúlẹ̀ àìsàn òun ni ìyá rẹ̀ wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àìsàn náà sì le púpọ̀. Wọ́n ń bẹ ní ilé ìwòsàn ní ibi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Bí Goriola ti gbọ́ ìròyìn yìí, ẹsẹ̀kẹsẹ̀ òun ni omi ti léròrò sí lójú. Ó gbé ojú sókè, ó ní, dájúdájú àṣìṣe mi òun ló dá àìsàn sí ìyá mi lára. Ọlọ́run Olódùmarè, ọwọ́ tó bá ṣẹ́ ẹ̀gúsí òun mà ló yẹ kó jẹ ọbẹ̀ rẹ̀. Igúnnugún kì í bá wọn kú ikú ọ̀wọ̀wọ́. Má jẹ́ kí ìyá mi kó fi ọjọ́ ọlọ́jọ́ lọ o. Ó kọjú sí àwọn tó wá kí náà, ó ní, mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run Olódùmarè, ẹ lo gbogbo ohun tí Olódùmarè bá fún yín ní agbára láti fún màámi ní ìtọ́jú tó péye. Gbogbo yín lẹ mọ̀ wípé ìyà ṣe púpọ̀ lọ́rọ̀ mi o. Àkàndá ẹ̀dá kejì ní, má ṣe yọnu Goriola, ìwọ ti gbà wá ní ìgbà òjò, dandan ni kí a gbà ọ́ ní ìgbà ẹ̀rùn, nítorí wípé oore kì í ju oore lọ. Ìyá rẹ̀ ò ní kú báyìí, irọ́ ọkú òun ni wọ́n ń pa máa dá. Bó bá kú dẹ̀dẹ̀ kọjú kan rí, òòyẹ̀ a sì yẹ ẹ́. Goriola ní, ẹ ṣé mo dúpẹ́, ẹ kú àdúró tì mí. Àkàndá ẹ̀dá kìíní ní, Goriola, gbogbo wa pátá òun la wá sí ibi, ṣùgbọ́n àwa méjì péré òun ni wọ́n gbà láàyè láti wọlé ni. Àwọn tó kù ń bẹ ní ìta. Goriola ní, kò burú, ẹ ṣé mo dúpẹ́ púpọ̀. Bí igi bá ń bẹ lẹ́yìn ọgbà kò lè wó, ẹ̀yin ni igi lẹ́yìn ọgbà mi. Bí mo bá ti rántí yín, ọkàn mi a máa balẹ̀ pé ìrètí ò tí ì pẹ́ fún mi. Ìrètí sì ń bẹ fún igi tí a bẹ́ lórí, torí bó bá wo Elédùà nínú àánú rẹ̀, bó pẹ́ bóyá igi á padà rúwé dáadáa. Ẹ bá mi kí àwọn tó kù pé
wọ́n pọ̀ àfi ọmọ ènìyàn ṣe o, ojú wa kò ní kọ àtúnrí, ṣe iṣẹ́ gbogbo yín sósà ń lọ létòlétò. Àkàndá ẹ̀dá kejì ní bẹ́ẹ̀ ni, kódà gbogbo wa òun là ń rówó lóòrèkóòrè. Goriola ní ìyẹn dára, ìyẹn nìkan ó tó ìfọ̀kànbalẹ̀ fún mi. Ẹ ṣé, ẹ kú ìdìde o, ẹ ò ní fi irú èyí gbà á. Ìran kẹta òun ni mo wà báyìí. Ó pé ọdún méje gééré tí Goriola tó ti wà ní ọgbà ẹ̀wọ̀n. Ara ìyá rẹ̀ ti yá dáradára, òrèkóòrè òun ló sì ń wá bẹ Goriola wò. Bàbá Goriola àti àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọn ò fi ìṣẹ́jú kan ṣoṣo kí wọ́n fi yọjú sí i rí. Èyí kò mì Goriola lọ́kàn rárá. Ṣé a kì í mọ ìwà ilẹ̀ kó kú ni ní iṣu? Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan dúró ní iwájú ọgbà ẹ̀wọ̀n náà. Ọmọbìnrin kan tó jẹ ojú ní gbèsè ó sọ̀kalẹ̀ nínú ọkọ̀ ọ̀hún. Kò kúrú bẹ́ẹ̀ ni kò ga jù. Aṣọ sì rẹ́gí lọ́rùn rẹ̀ bíi wípé wọ́n bí i máa ni. Ó gbé báàgì kan kó apá, ó mú ìwé ńlá kan báyìí lọ́wọ́, ó sì wọ géètì ọgbà ẹ̀wọ̀n náà lọ. Ọmọbìnrin náà ó ń bá ọ̀gá wọ́dà sọ̀rọ̀, ṣùgbọ́n kò sí ẹni tó ń gbọ́ ohun tí wọ́n jọ ń sọ. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, ọ̀gá wọ́dà náà mú fóònù sétí, ó sì sọ fún ẹni tó ń bá sọ̀rọ̀ ní òdì kejì lọ́hùn pé lọ mú Goriola wá fún mi. Goriola àti wọ́dà kan wọ́n wọlé. Ọ̀gá wọ́dà ní ó ṣe, ìwọ lè padà sí ẹnu iṣẹ́ rẹ. Àlejò tó fẹ́ rí ọ̀rẹ́ ò Goriola. Goriola tẹjú mọ́ ọmọbìnrin náà dáradára. Ó rí wípé òun ò rí obìnrin náà rí, ṣùgbọ́n kò jẹ́ kó hàn lójú òun rárá. Goriola ní ẹ pẹ̀lẹ́ máa o. Ó kí ọmọbìnrin náà dáradára. Ọmọbìnrin náà sì dá lóhùn pẹ̀lú ọ̀yàyà. Ẹyin funfun lábẹ́ ẹnu rẹ̀. Bí ó ti ń dá Goriola lóhùn tẹ̀ríntọ̀yàyà, ó ní Fọlákẹ́mi Afùwàpẹ́ ní orúkọ mi. Ògbóǹtagìrì oníròyìn ni mí. Ó ti tó ọjọ́ mẹ́ta kan tó ti yẹ kí irú ìpàdé yìí wáyé, ṣùgbọ́n àwọn ìdíwọ́ kan òun ló fa sábàbí tó fi pẹ́ díẹ̀. Mo ti gbọ́ púpọ̀ nípa yín àti bí ẹ ṣe di èrò ẹ̀wọ̀n. Síbẹ̀ àwọn kan wà tó jẹ́ àdìtú nínú ọ̀rọ̀ náà. Inú mi á dùn tí ẹ bá lè fún mi ní ààyè láti wádìí àwọn ọ̀rọ̀ kan lẹ́nu yín. Àbájáde gbogbo rẹ̀ ó sì lè ṣe yín ní àǹfààní tó pọ̀. Goriola wojú ọ̀gá wọ́dà tó ń fi orí ṣàpèjúwe fún pé kó dáhùn sí ọ̀rọ̀ tí àlejò rẹ̀ sọ sílẹ̀. Goriola tún wo obìnrin náà lójú, ó ní ẹ má fẹ́ kọtaná fún mi mọ́. Kò sí ìrànwọ́ tí ẹnikẹ́ni lè ṣe fún mi. Ènìyàn tí kò gba kádàrá yóò padà gba kodoro ni. A kì í bá àyàn mọ́ wọ̀jàkadì. Mo ti gba kádàrá tèmi. Ọ̀gá wọ́dà ní ọ̀wù Goriola. Ohun tí obìnrin ò kà kún, ó mà ní kún wọn nínú. Ojú là á máa yo, ìrísí òun là á mẹ́nìyàn tàtà. Fọlákẹ́mi kúrò ní ènìyàn yẹpẹrẹ. Kì í sọ̀rọ̀ ká má ba bẹ́ẹ̀. Mo fẹ́ kí o tún èrò rẹ pa o. Goriola tún wojú Fọlákẹ́mi. Fọlákẹ́mi rẹ́rìn músẹ́. Goriola dìde, ó dúró, ó ní bí ẹyẹ bá ti lọ tán tí a ṣẹ̀ṣẹ̀ wá ń sọ òkò, bí ẹni japẹ́ ẹni níyà lásán ni. Èkúté ilé tó ń fẹjọ́ ológìnní sun ejò, bí ẹni fẹjọ́ ẹ̀kà sun ìka ni. Ẹ̀yin oníròyìn gan-an òun ló kó iná ìyà tí mò ń jẹ yìí. Gbogbo ohun tí ẹ ò rí òkodoro rẹ̀ òun lẹ̀ ń kọ sínú ìwé ìròyìn láì bìkítà àtúbọ̀tán rẹ̀. Bí ẹ bá sáà ti rí owó àbùṣebùṣe, ṣebí lásìkò tí ìdájọ́ mi ń lọ lọ́wọ́, òní ìwé ìròyìn gbé káàkiri pé ẹ̀mí ènìyàn tó ti ọwọ́ mi bọ́ ó lé ní 11 bí kì í bá sí orí tí kò padà lẹ́yìn mi. Fọlákẹ́mi ní ṣùgbọ́n ilé-iṣẹ́ wa kọ́ ló kọ ìròyìn ọ̀hún. Goriola ní ọmọ ìyálajá àtọ̀bọ. Ọ̀kan ògbé kan bí òwú jàǹgo òní gbogbo yín. Bákan òní gbogbo yín rí bí ìyèrè. Ọmọ rẹ̀ kan ò sí nínú ìbọn. Ẹlẹ́dẹ̀ ò yàtọ̀ títí tó fi délùú òyìnbó. Ẹni tí ò bá fẹ́ da láwàdà adìyẹ kó má so yẹn gan mọ́ ìdí. Ẹni tí ò bá fẹ́ tẹ́ kó má bọ́ oníròyìn sọ̀rọ̀ àtàtà. Ká fọ̀rọ̀ síkùn bí àgbà ká lè bọ́ lọ́wọ́ ogun ẹnu. Ẹni tí ò fẹ́ káráyé orí hòhò òun kó má wẹ̀ ní gbàgede. Mo dúpẹ́ fún akitiyan yín o. Mo kí yín ẹ kú ìdìde. Ọ̀gá, ẹ bá mi pe wọ́dà kó wá dá mi padà síbi tó ti mú mi. Fọlákẹ́mi ní ó dájú pé ara àwọn ìwà ìbìkítà àti kí ènìyàn kó má ka nǹkan kún yìí, òun náà ni kò jẹ́ kí bàbá tó bí ọ kó wá wò ọ́ láti ọjọ́ tí o ti wà níbí. Ọ̀rọ̀ náà lu agogo lórí Goriola. Ó yíjú padà wẹ̀yìn láti wo Fọlákẹ́mi tó sọ̀rọ̀. Fọlákẹ́mi tẹjú mọ́. Goriola padà sẹ́yìn, ó ní ó dàbí ẹni wípé ẹ̀yìn ọ̀rọ̀ yìí ó ti tó síwà yìí.
ènìyàn tó sọ̀kò sórí òrùlé olórùlé ó fẹ́ gbọ́ tẹnu onílé ni. ẹni tó bá fẹ́ kẹ́sìn ó sáré kó gẹ̀sìn ní kẹ́sẹ́. èèyàn tó bá fẹ́ kẹ́dìyẹ fò kó ṣe ṣúùwò. ẹni bá nawọ́ sọ garawa ó di dandan kó gbọ́ gbagbara. mo ṣetán mo pìtàn ara mi. Goriola padà sórí ìjókòó ó kọjú sí Fọlákẹ́mi ó ní ti bàbá mi tó mẹ́nubà mo lè sọ pé àwọn ló dáná ọ̀nà tí mo gbà dé ọgbà ẹ̀wọ̀n nítorí wípé ẹja àrọ̀ òun ni mo gbajúmọ̀ jẹ ìkòló àmọ́ èmi fúnra mi òun ni mo kóná tí wọ́n dá. bàbá mi burú ju paramọ́lẹ̀ olóró wọ́n kórìíra mi ju májèlé lọ. ìjàpá ní inú òun ò dáa ẹni tó bá ti rí ẹ̀yìn ìjàpá kò wá yẹ kó mọ̀ wípé inú rẹ̀ ò lè dára. kì í tún wá sí ẹ̀bi àwọn náà bí kì í ṣe elédùà tó dá mi wáyé ṣùgbọ́n ta ló lè bá dáni wáyé jagun ẹnu? ta ló lè yọkùmọ̀ bóun fẹ́ lọ bá Elédùmarè jà? ta ló lè yàdá fọba tó dá gbogbo adarí hun? mo ti sáré rí káyé tó sọ mí dẹni tí ò lè sáré mọ́. mo ti rìnrìn fáàrí rí káyé tó pa kádàrá mi dà. mo ti sáápọn rí káyé tó dá mi lágara. ní ọdún 25 sẹ́yìn ní ìlú kan tí wọ́n ń pè ní Arámọkọ Èkìtì. Goriola ó bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn rẹ̀. báyìí oníran kẹta òun ló parí. orí kìíní ìran kẹrin òun ni mo wà báyìí. obìnrin aboyún kan ó ń bọ̀ láti ọjà. ó pàdé ìyá àgbàlagbà kan. ó kí ìyá náà dáradára ó sì kọjá lọ lára ìyá ọ̀hún. ìyá àgbàlagbà náà pè é padà ó ní ọmọ mi ìwọ dà. aláboyún náà padà sẹ́yìn síbi tí ìyá náà wà. ìyá náà ní dákun má bínú pé mo fẹ́ gbà ọ́ ní àkókò. sórí oyún tó ń bẹ nínú rẹ yìí ọmọkùnrin òun ló fi bí. mo fẹ́ kí o tọ́jú ọmọ náà dáradára torí ológo olókìkí àti ọmọ tí gbé orúkọ ìdílé ga ni. ògo òṣùpá òní ọmọ náà yóò gbé wáyé. àwọn ènìyàn púpọ̀ òní yóò ti ara rẹ̀ dìde. òní yóò tan ìmọ́lẹ̀ sí ayé ọ̀pọ̀lọpọ̀ tí ìrètí ti pin fún. atẹ́gùn lè fẹ́ ìjì lè jà ṣùgbọ́n mo fẹ́ kí ìwọ àti ọkọ rẹ kí ẹ dúró ṣinṣin kí ẹ má bàa gé ìka àbámọ̀ jẹ nígbẹ̀yìn ayé yín. ìlérí Ọlọ́run kò ní lọ láìṣẹ o. má gbàgbé ìkìlọ̀ tí mo kì ọ́ yìí. ìyá Abáyọ̀ kúnlẹ̀ ó ní ẹ ṣeun màmá. bí ìyá Abáyọ̀ ti délé òun àti ọkọ rẹ̀ Adérelé wọ́n jókòó wọ́n kọjú sí ara wọn. ìyá Abáyọ̀ ní gbogbo tí ìyá àgbà yẹn sọ nìyẹn o. Adérelé ní ọ̀rọ̀ náà ń di òótọ́ bọ̀ báyìí. mo lọ sí ọ̀dọ̀ Ifágbèmí ọ̀rẹ́ mi. ohun tí o sọ yìí gẹ́lẹ́ òní òun náà bá mi sọ. Elédùà tó jẹ́ kí o rù ú láyọ̀ á kúkú sọ̀ ọ́ láyọ̀. a kì í gbẹ̀bí ewúrẹ́ a kì í gbẹ̀bí àgùntàn. wọn ò ní fabẹ gbọ́mọ jáde nínú rẹ̀ láṣẹ Olódùmarè. ewé ní í sin obì ọmọ òun ni yóò sin wá. ìyàwó rẹ̀ sì ń ṣe àmín. èyí tí a ṣe lọ́dọ̀ màámi yìí ó ti tó. bí ó bá di ọ̀la kí a máa padà sí Èkó. ìyá Báyọ̀ ní kò burú àwọn ọmọ mi ń kọ́. kí alàgbà Adébárí Àjàyí tó dáhùn Báyọ̀ àti Sadé wọ́n ti sáré wọlé. wọ́n kí màmá wọn kú àbọ̀. Báyọ̀ ti lé díẹ̀ ní ọmọ ọdún 10 ṣùgbọ́n Sadé ò tí ì ju ọmọ ọdún 8 lọ. wọ́n ń bá ìyá wọn kó ẹrù tó rà bọ̀ láti ọjà wọ́n ń bá kó wọ inú yàrá ìdáná lọ. ní ọsibítù kan ní ìlú Èkó ìyàwó alàgbà Adébárí ó bẹ̀rẹ̀ sí ní rọbí. bí àwọn nọ́ọ̀sì ti ń wọlé òní wọ́n ń jáde padà. alàgbà Adébárí náà ó ń jara pòrò ní ibi tó wà. dókítà ní bàbá ìyàwó yín kò lè dá ọmọ yìí bí o. a ní láti ṣiṣẹ́ abẹ fún wọn kí a lè dóòlà ẹ̀mí ìyá àti ọmọ ni. Adébárí ní kò burú ó yá ẹ bẹ̀rẹ̀ ní kíákíá. dókítà ní ẹ ní láti kọ́kọ́ san àwọn owó kan sà. Adébárí ní èló lowó ọ̀hún. dókítà dáhùn ní 200 náírà ni. kò burú ẹ̀yin ẹ máa báṣẹ́ lọ kí n sáré lọ ṣètò owó ọ̀hún wá. Adébárí sáré jáde lọ. dókítà kọjú sí nọ́ọ̀sì tó wà níbẹ̀ ó ní ẹ ṣètò bí arábìnrin yìí yóò ṣe dé yàrá tí a ti ń ṣe iṣẹ́ abẹ lẹ́sẹ̀kẹsẹ̀. nọ́ọ̀sì ní ó dára mà kò burú. dókítà jáde lọ ní tirẹ̀. Adébárí kì í ṣe olówó o ṣùgbọ́n orí jájẹ yàtọ̀ sí pákó. Elédùà kẹ́ ẹ níwọ̀nba. ìran kẹfà òní mo wà báyìí. ètò gbogbo ló ti tò. dókítà wọ yàrá tí wọn ó ti ṣiṣẹ́ abẹ. ìyàwó alàgbà Adébárí ó ń rújú pọ́tọ́ lórí ibi tó wà. dókítà ti ń gbáradì
láti bẹ̀rẹ̀ iṣẹ́ abẹ ọ̀hún. Nọ́ọ̀sì ní dókítà, ọmọ náà ti ń jáde bọ̀ o. Dókítà súnmọ́, ìyàlẹ́nu ló sì jẹ́ fún dókítà pé obìnrin náà bímọ láì jẹ́ wípé wọ́n ti ṣe abẹ fún un. Alàgbà Adébádé sáré wọnú ọsibítù, kò rántí pa ilẹ̀kùn ọkọ̀ rẹ̀ gan dé, tààrà ibi tí yóò ti sanwó òun ló lọ. Ó pàdé dókítà lọ́nà, dókítà ń bá yọ̀ wípé ìyàwó rẹ̀ ti bímọ. Dókítà ní ọ̀gbẹ́ni Adébádé, mo kí yín kú oríire o, ìyàwó yín ti bímọ. Inú rẹ̀ dùn, ó bọ dókítà lọ́wọ́. Adébádé ní iṣẹ́ abẹ ṣíṣe má sì rọ̀ yín lọ́rùn o, lẹ́nu ìgbàwo sí ìgbàwo náà. Dókítà ní rárá o ọ̀gbẹ́ni Adébádé, a ò padà ṣe iṣẹ́ abẹ fún wọn mọ́. Adébádé ní ìyẹn ni wípé ó bí ọmọ náà fúnra rẹ̀ ni. Dókítà ní bẹ́ẹ̀ ni. Elédùà mo dúpẹ́, akọ ló wá bí ni àbí abo? Dókítà ní ọkùnrin ni wọ́n bí. Adébádé ní orí mi mo dúpẹ́, ṣé mo lè lọ wò ó báyìí? Dókítà ní á ṣe díẹ̀ kí ẹ tó lè yọjú sí wọn. Kò burú dókítà, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Dókítà bá tirẹ̀ lọ, ọ̀gbẹ́ni Adébádé náà lọ wá ibìkan jókòó sí. Ó mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, ó ń bẹ́ ẹnìkan sọ̀rọ̀ lórí rẹ̀. Ó dájú pé ó yọ̀ fún ẹni náà pé ìyàwó òun ti bímọ ni, ṣùgbọ́n ẹnìkan ò gbọ́ ohun tí ó ń sọ. Ọmọ Goríọlá bẹ̀rẹ̀ sí ní dàgbà. Bàbá àti ìyá rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní kẹ lójú nímú. Èyí kò fi gbogbo ara dùn mọ́ àwọn ẹ̀gbọ́n rẹ̀ Báyọ̀ àti Ṣadé nínú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìlara rẹ̀. Wọ́n a máa nà án láì nídìí. Wọn kì í bá a ṣeré. Bí ó bá súnmọ́ wọn, wọn a máa kanra mọ́ bí ajé ilé kùkù ni. Ní àkókò kan, Goríọlá kò tí ì ju ọmọ ọdún 3 lọ. Ìrìn ti dá ṣáṣá lẹ́sẹ̀ rẹ̀ ní ìgbà náà. Àìsàn ráńpẹ́ kọlù ú. Wọ́n gbé e lọ sí ilé ìwòsàn, wọ́n sì fún un lábẹ́rẹ́. Ara rẹ̀ bẹ̀rẹ̀ sí ní yá díẹ̀díẹ̀, ṣùgbọ́n ìyá rẹ̀ ṣàkíyèsí wípé kò dìde rìn mọ́. Ó fi tó baálé rẹ̀ létí lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyá Báyọ̀ ní bàbá Báyọ̀, ẹ ò ṣàkíyèsí wípé ọmọ yìí ò lè rìn dáadáa mọ́ ni. Ní ọ̀pọ̀ ìgbà tí ó bá ní kí òun rìn, a máa fi ìdí lọlẹ̀ padà. Kó má sí abẹ́rẹ́ tí wọ́n fún un, òun ló ti dá wàhálà sí lára yìí. Adébádé ní ṣé o tún ti dé? Ṣé òní ni ọmọ náà ṣẹ̀ṣẹ̀ ń gba abẹ́rẹ́ ni? Ara rẹ̀ kò tí ì le dáadáa nìyẹn. Ìyá Báyọ̀ ní láti ìgbàwo sí ìgbàwo, ẹ má jẹ́ kí a fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ yìí o, kí ọ̀rọ̀ tí a pè lówè kó má lọ láró nínú. Kékeré la ti ń pẹ̀ka ìrókò, bó bá dàgbà tán ẹbọ ní gbà lọ́wọ́ ẹni. Adébádé ní kò burú, bí ó bá di ní ọ̀la kí o gbé e padà lọ sí ilé ìwòsàn fún àyẹ̀wò. Ìyá Báyọ̀ ní ọ̀la kẹ̀, orí mi ò ní jẹ́, ọjọ́ tá a bá rí ibi níbí wọlẹ̀, ẹlẹ́rù ni yóò gbé níbi tó ti wúwo. Iná ò ṣe fi sórí òrùlé sùn. Ó dìde wọlé lọ. Ní ìṣẹ́jú àáyá ló ti pààrọ̀ aṣọ. Ó gbé Goríọlá, wọ́n sì jọ jáde lọ. Ní ilé ìwòsàn, dókítà ń bá ìyá Goríọlá sọ̀rọ̀. Dókítà ní màdámù, ǹjẹ́ ẹ gba abẹ́rẹ́ fún ọmọ yìí láìpẹ́ yìí? Ìyá Báyọ̀ ní bẹ́ẹ̀ ni sà. Ó ṣàìsàn ní nǹkan bí oṣù 3 sẹ́yìn tí a wà ní ìrìn àjò. A gbé e lọ sí ilé ìwòsàn kan, a sì gba abẹ́rẹ́ fún un. Dókítà ní orí iṣan ni wọ́n ti gún un lábẹ́rẹ́ ọ̀hún. A ti ṣe àyẹ̀wò fínífíní. A rí wípé ẹsẹ̀ ọmọ yín kan ó ti ní ìṣòro. Ẹ̀jẹ̀ tó ń lọ sí ẹsẹ̀ náà kò péye mọ́. Bí a ò bá múra dáadáa, ó ṣeé ṣe kí ọmọ yín kó má lè fi ẹsẹ̀ náà rìn mọ́ láéláé. Ìyá Báyọ̀ ní mo gbé, tèmi bá mi. Dókítà, ẹ jọ̀wọ́, èwo ni ṣíṣe báyìí? Dókítà ní a ní láti ṣe iṣẹ́ abẹ fún ni, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé ìgbìyànjú ní ti àgbẹ̀, Ọlọ́run nìkan ò ní mú iṣu ta. Àwa ó gbìyànjú tiwa. Àdúrà ni wípé kí Ọlọ́run kó fún wa ṣe. Ìṣòro kan tó wà ni pé yóò ná yín lówó tó pọ̀ díẹ̀, torí a ní láti pe àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wá ni. Ẹ ṣáà lọ ṣètò owó tó tó mílíọ̀nù kan náírà wá ná. Ìyá Báyọ̀ ní ẹ̀yin ẹ máa bá gbogbo ètò lọ ní tiyín, ẹ jẹ́ kí n lọ sáré owó náà wá. Ìyá Báyọ̀ dìde lẹ́sẹ̀kẹsẹ̀, ó sáré jáde lọ. Báyìí oníná bo ìtàgé. Ìran 9 òní mo wà báyìí. Adébádé àti ìyàwó rẹ̀ wọ́n sọ̀rọ̀ ní inú ilé. Adébádé ní mílíọ̀nù kan náírà bó ti pè é, ibo ni wọ́n fẹ́ kí n ti rí i? Ìyá Báyọ̀ ní ibo ni kí ẹ ti rí i báwo? Àwárí tí obìnrin wá nǹkan ọbẹ̀ ní kẹ́ ẹ fi ṣe o. Kò sí iye tí ènìyàn lè ná lórí ọmọ tí yóò jẹ́ ànádànù o. Adébádé ní kò yé ọ ni.
ṣé òun nìkan lọmọ tí a bí ni? Owó náà ti pọ̀ jù o. Ìyá Báyọ̀ ní ẹni láti wá a ní o. Mo ní kí dókítà kí wọ́n máa bá ètò lọ pé owó ò ní pẹ́ tí yóò fi tẹ̀ wọ́n lọ́wọ́. Adébárí ní ó sì ń sọ̀rọ̀ bíi wípé ó ṣiṣẹ́ owó pamọ́ sí ibì kan. Ó mọ̀ wípé bí àgbà náà bá wọ owó ènìyàn, ibì kan ni yóò ti bẹ̀rẹ̀ ni. Mo ní láti pe ọsibítù tí wọ́n ti fún ọmọ mi ní abẹ́rẹ́ oró, mo ní láti pè wọ́n lẹ́jọ́. Ìyá Báyọ̀ ní ṣé ohun tó kù nìyẹn ni? Aláìní kan ṣe ọmọ tí kú lọ́jọ́ ṣúná nìyí. Ohun tí wọ́n ní kí òkú bó bọ̀ kò bọ́. Igba abẹ́rẹ́ ló lòun lè bọ̀ lóògùn. Owó tí a ó fi ṣètọ́jú ọmọ òní ò tí ì rí yìí. Ẹ tún gbèrò àti lọ da owó kan sórí ẹjọ́. Ẹni tí a ò bá lè mú, Ọlọ́run là á bẹ̀ sí o. Ẹ jẹ́ fìjà fọlọ́run jà kẹ́ ẹ fọwọ́ lérán. Ẹ̀yin ọkùnrin kì í ka ọ̀rọ̀ ọmọ sí. Bí ẹ bá pẹ́ kí ẹ tó wá owó náà jáde fún mi, ìkòkò ò ní gbomi kó gba ṣọṣọ kó tún gba ẹ̀yìn. Inú ilé yìí yóò gbóná mọ́ àwa méjèèjì ni o. Adébárí ní ó ti le tó bẹ́ẹ̀ ni. Ìyá Báyọ̀ ní ó le jù bẹ́ẹ̀ lọ o. Adébárí ní kò burú, n ó ṣètò bí n ó sì rí owó náà. Ìyá Báyọ̀ ní ẹsẹ̀ ní kankan tí o lè wúre ni o, torí àfọwọ́fọná kì í dúró wíjọ́. Omi gbígbóná kò gbúdọ̀ pẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ ni ọwọ́ ò gbúdọ̀ pẹ́ ní sàkéèké. Ó bínú dìde, ó sì wọ inú ilé lọ. Adébárí ní àwọn obìnrin ọ̀rọ̀ kì í yé wọn bọ̀rọ̀. Oṣù 6 lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ abẹ fún Goríọlá, síbẹ̀ kò lè dìde rìn. Ominú ó bẹ̀rẹ̀ sí ní kọ Adébárí àti ìyàwó rẹ̀. Adébárí ní ọ̀rọ̀ yìí ti wá ń sú mi bọ̀ báyìí o. A ti náwó títí owó òfò náà. Bí ẹrù bá sì ti pọ̀jù lọ́rùn ọ̀gẹ̀dẹ̀, wíwo ní wó. Ó jọ pé èmi ti ń dé wá sinmi báyìí. Ọ̀dá òjò a máa múdògbẹ́ o. Ìyá Báyọ̀ ní lẹ́nu yín bàbá Báyọ̀, àbí ẹ ti yá gbàgbé gbogbo àsọtẹ́lẹ̀ tí wọ́n sọ nípa Goríọlá ni? Àbẹ́ ẹ̀yin ò mọ̀ wípé ìjì tí wọ́n ní ó lè wáyé òun ní àdánwò tí à ń kojú lọ́wọ́ yìí? Ọ̀rọ̀ yín a máa jọ mí lójú lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹni tó fa omi ní kànga ó ní ara ríro kò jẹ́ kó òun ó gbádùn nítorí kànga tí òun fà. Kí ni kí ẹni tó gbẹ́ kànga wá sọ? Ṣé bí owó lẹ́yìn ń ná, èmi tí mo wá ń nára ń kọ́? Ẹni tó bomi láàmú ó lòun réébú, ẹni tó lọ pọn lódò ń kọ́? Lẹ́yìn tí a ti náwó nára tí kò yọ, èmi rò wípé bóyá kí a ti ẹsẹ̀ lébọ̀. Adébárí wo ìyàwó rẹ̀ pẹ̀lú ìbínú. Adébárí ní à ń wíru òun wíru, ẹsẹ̀ ilé kọ́, ẹsẹ̀ oko ni. Wò ó, iná orí kì í jólé, òwú aláǹtakùn kò lè digi. Ohun tó bá wù ọ́ òun ni kó o ṣe o. Èmi ti yọwọ́ mo yọsẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ó bínú dìde, ó sì wọnú ilé lọ. Ìyàwó rẹ̀ náà dìde, ó bínú tẹ̀lé lẹ́yìn. Ìyá Báyọ̀ ní irọ́ ló pa o. Ọmọ tó ní ìyá òun ò ní sùn, òun fúnra rẹ̀ ó dunra rẹ̀ nífà òun ni. Ọmọ tó ní ìyá òun ò ní sùn òun fúnra rẹ̀ ó dunra rẹ̀ nífà òun ni. Kí ló wá ṣẹlẹ̀ láàrin Adébárí àti ìyá Báyọ̀ tó jẹ́ ìyàwó rẹ̀? Ẹ wò mí, ẹ tí ì rí nǹkan kan. Ìtàn náà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní pẹrẹwu ni. Mo fi Ọlọ́run ọba búra fún yín, ìtàn tẹ́ gbádùn dáadáa ni. Ṣé ẹ ti mọ̀ wípé èmi Abíọ́dún Ọmọláwùyí, èmi kì í bá wọn hèèrà tí ò lọ́mọ nínú. Ẹ wò mí, ibi ni mo ti máa ṣẹnu dédé síbí fún tòní. Lágbára Ọlọ́run Olódùmarè, a tún máa pàdé láìpẹ́ tá a máa tẹ̀síwájú níbi tá a bá a dé. Èmi a máa sọ wípé orí ń fáwọn o, ẹ̀dọ̀ kì í dògbín, òtútù ìmẹ́ja lálẹ́ odò, ẹnìkan ẹ̀kọ́ dídí mọ̀dẹ́kù rọ́jú. Ayọ̀ àtàláfíà tí mò ń fi yín lẹ̀ sí lónìí, òun ni wọ́n padà máa bá yín láìpẹ́. Ẹ má gbàgbé láti pàdé mi bó bá di bí ọwọ́ aago 8 lálẹ́ òní, níbi tá a ti máa jẹ̀gbẹ́ ládùn lóríṣiríṣi. Ǹjẹ́ títí dìgbà náà, a ní gbá burú síra wa ò láṣẹ Olódùmarè. Ó dìgbà kan náà.